Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo ki gbogbo oju to n wo mi te ba ti ri mi gbogbo oju to n gbo ohun mi patapata gbogbo patapata mo ki Olorun ba yo ran wa lo yo sa mi wa ile bayi ni o se yonu asina awon agbalagba to confirm dada so awon nkan o la ma wa kale e ma wo pe iru kina to ko kale rora o na fe fi da epo gi nla lele epo igi nla abi epo gi obo epo obo ohun ni ti mu mu dani epo obo lele fa ta ba da mo ehn epo gi nla lele epo gi nla ohun lele ta ba lo soda yin lewi omo won ta fun wa ile ni epo gi nla so e je ka wa sosorobia kan sosorobia yin ni to pe ni sosorobia so e je ka wa pe fun yin pelu ose eni ose to ba won wa ni o e ba wo bayi o so e supreme le mi fe lo to ja se pe ni mefa ni to ba je joy la fe lo a ma je ko pe mewa so leyin gba ta ba get gbogbo nkan yin ta bo la se wa se e je ka lo fun practical e je ka pade lori youtube so ka fi ri bi a se ma se practical lo ku ba yin